Adoma Debe. Kilo Kanti. O come. Saigon Tisembe. O come. Saigon Tisembe. O come. E won't be by. E won't be. Mate de Ibe. Kilo Raye Ejo Poru Elejo. E mi nani kwa ti mo fè she o. Mami keji pele pele do we o. O do we. E to ni mi kwe o. Uno ti fi le te le o. Ti o ba wa si a fi ko she suru o. E do e koi. Mi ti mo wa na ti do koi. O ba ti do ko si do ko. Eh mon kwa. Ok. Ama alo. Ama ko ni jeni. Tore mi nani bi ti mo no. Ama mo promise ni pe ko ni pe. Ta ba fi lo ni o la. Gugu je to long lotu la ma de. E shi ati em. O ton. Ama o. Mami keji. Eh. Show me we pay me. But that bro means I'm all approved. Pick up. Okay. Action. I'm all approved. Mm-hmm. Utoro ko le wa ne ka ma le so. Ko ye mi. Mo gboro mi. Owo se ba si je je ki ku we le gba o. Ibadun le gba ka ma so je je. Show gbo mi. Ti o ba si ko se ko to fe se to ba lo to ba tun lo commit to lo jale to ba mu. Se oruko ni ko tun ni ro wo na. Eh. E ma gbo ana mi. Any she soon. I shall tell to buy. Go to tell your in the year. You need your food. I say, I shake up. Eh, osi wala ma ni ko bo nle ma price fun a bu gbogbo fun owo mi ni firan ma ni ke wa gba ni fraye eje kan ta a ta gan ti won ni so anti ma bi a pa lese o ni